lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ti emi duro owo agba Olorun o ma sile payo fun o amen lekun ogo lekun aseyori lekun ibukun lekun orire loruko Jesus o ma si fun o amen oro ti bo ran jade pelu agbara loruko Jesus o ma da olare amen aderi anugba amen won asegun fun o amen Jesus Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP, Baba Shebi Oba, Lati Jo, Seed of Christ Golden Church, Land of Reality, Shebi Oba Bus Stop, Baremu Idiobi, Airport Area, ni Ilu Ibadan. Bakalosi Seed of Christ Golden Church, Olorun Mustafa Joko Sibe Tunche. Inu ni Ajo Atadua 50 Days Fasting and Prayer. Akpalache for Apostle SMO Mustafa JP, Baba Shebi Oba Lododun ye, the 2021. Bogu Alache Yori Enini Jesu, Kepe Oye Jelo Gwadua. Sunday, 17th January, the Sunday, 21st March. The yes, you think only I'm your shit, Lorio. I got a shayori, my war of success. Near Korea, I joined with a 2021. Already, but what also, Roger Fuma, effective person. You were like, you got another phone, right? You have to ask them of Mustafa Abashi Yama. You're not bad, I get it. He said it, I say, you're not bad, you're for one. But what your Sunday? I go make your wood and it's your mother. I got a lot to show you about what your Wednesday. Olorun alagbara ti o yi pada yin l'Olorun Olorun gbogbe owo mi soke gbogbadura gbogbe to ngba mi to gbagbo ni oruko Jesu ti Nazareti ta bari agbara ka bi emi kan Toba ori ni ajo oju orun re to wa je akoba fun ri ajo re ni oruko Jesu o ya ko pare amen wa ri anuba amen Jesu Oluwa wa amen ati wa ni abala ala bayi ala ti o wa nbi iranse bere kan ni won la ala na oni loju ala ohun Olorun ri wipe oko ohun o gbe omo ohun dani omo kekere sugbon le kan na ohun wa ri pe omo na de po akeke jade lati enu re omo yen o po akeke jade lati enu re now itumo ala re ni wipe omo ti ori lowo oko re to je omo re o ti ni agbara kan ti o ti wa nu aye e to le fa ikoro abi otaki koro ni ojo waju sugbon nipa adura gbigba iwa ati oko re ni apapo o ma ti emi na jade eri ti wa daju wipe e o ri isegun ni ori omo na ohun to le ba kadara eje loruko Jesu orun ati jade amen ota to koro ni akeke tumo si ni oju ala sugbon o ti po jade ekeji obere na lo lala na Olorun ri pe ohun bu ome sinu baluwe lati fi we no bedroom ibi to ti ba wa no bedroom lati we be no obirin bi ti e obirin na o na wo no bedroom wa pe o na fe we je n we tan rara o a jo we bi bayi ni won jo wa no bedroom na lati we iwe na ori eyi lo wa o de taji itumo ala re ni pe ko gbadura gidigidi fun oko re ko mo ba lu gbadi obirin ajoji to ma gbe wale teyin mejeji a wa wa nule lati ma lo sibi kan soso ki saba rorun tete gbadura loruko Jesu ogun aye o ni bori e amen eni keta olaala okunrin ni won la won laala yi awon ri pe awon funra awon gerun awon baba tin gerun funra ara re awon ri pe funra ara awon awon gerun o de wa gerun re ross ross lo gerun na o de gerun na o de gerun na tan gba ti o wo dingi o ri pe ah irun ohun o fine rara o si lo lati ba ore re to mo nipa irun lati ba tun irin ori re se
ṣugbọn nigba to ma de be ko si bi to ma plug clipper mo eyi ni ni won wa titi o fi taji ko de ri bi to ma plug clipper mo ituma laare ni pe o mura dada ko mo ba kanju la obe ngbona to ba kanju to la obe ngbona to ba ti ju ola han to ba han je obe tutu gan gba to ba tutu tan ko ni se la mo mo kanju jaye mo ro se un ko nitori pe ori re dara tele but ko mo ba fowo ara re baje nipa ikanju ma kanju se un ko tori pe to ba lo baje o wa lati se titi ati ri adowo adura tori pe o ri bi to ma plug a clipper yen mo titi ofitaji onilo adura ma sora ma kanju ni suru teyan ba ni suru je mo pe okuta eyan le se ti yo si ro patapata loruko Jesu wari anugba amen o wa gbadura gbogbo to gbo mi esa mi ni oruko Oluwa to da aye ati orun o ni sina loruko Jesu amen aye o ni mu o amen Jesu Oluwa wa amen mo ile ni mo wa mo goki ki Olorun se di oba Olorun to po ni pa ati agbara kiki ase ati agbara e le yi pada lae lae adagba mo paro oye arugo ojo eyin ni e yi pada tani nbo mi to gbagbo mo gbe o soke mo wi pe ni one iran ayo ma sewo rara amen ni oruko Oluwa to da aye ati orun iran ayo o ma semo lara amen mommy ati daddy so gbagbo ni gbagbo ase to njade to njade lati oke wa ni eni kankan ko le ro ko gba ayafi ta ba fun lati oke wa aseta fun mi ni mo nlo to ba de gbagbo dandan ni ko serere aseyen ati ko ninu iwe chronicle keji ni ori ogun ese ogun won ti so nipa e ase ti nbe lenu awon iko ati agbara ta bi fun won wi pe e gba olorun gbo ka fidi yin mule e gba awon woli re gbo ka de serere ti wo ba wa gbagbo loni bi woli olorun alaye fun iran yi ni mo soro mo wi pe ni oruko Jesu ti Nazareti ki ose to koja o ma ri anugba amen ti eni ko gbagbo ko de mo pe olorun be to ba gbagbo pe olorun le se to ba gbagbo pe yanu le sele ti eni ko gbagbo bo ba ile gbagbo loni yi iran semo lara amen beyan ba gbagbo lewu die okunrin kan be ninu bibeli ijoye nla ni alagbara ni o na lenu be oba mo gbogbo eyan mo president mo awon governors won mo ma yen ara awon to fegbe ti president be sugbon ko gboro woli gbo owo ti di loju ipo je oriran ko mo ti sele woli soro o ko ti didi eh isele nla sele si ma yen bene ama won to gbagbo won de jere ile na e ja wo ninu iwe mimo bo wa ninu iwe awon oba keji ne ori keje e ba n kaise kini ati keji ke wa lo si kedogun kilo wi nigba na ni elisha wi pe nigba na wo ni olorun alaye o wi pe e gbo oro oluwa e gbo oro oluwa bayi ni oluwa wi bayi ni oluwa wi ni wo yi ola ni wo yi ola e o te osun iye fun kikuna kan ni shekeli kan oh my god nigba ti nkan le gan nigba ti o sona bayo ati je ati mu awon to lowo lowo won ri kara wahala la sele ni ilu na won doti won ilu to ba ti doti iya mo nje won oju mo npa won koni si ati lo abi ati bo o ma da o le ju igba te npere lockdown o le ga eni kankan o le ran eni kankan lowo hey to be ti awon eyan pa omo ara won ti won de nje o ma se o iponju yen po e gbo mi ni oruko Jesu mo so fun o itan la koja to le bayi loruko Jesu o ma di ero amen woli wa kede o ni egboro Oluwa bi wo ba gbagbo ni oruko Jesu te Nazareti ni woyi ola loruko Jesu o ma ni testimony amen oh wa ni testimony amen wa ni testimony amen wa ni testimony amen yes ni enu bode Samaria ni enu bode Samaria nigba na ni ijoye kan ijo
oye to ni agbara tawon eyan mo dada yes ni owa ni ti o ba nfi ara da ti ni owo eni to gbe kabiyesi o farati o na farati kabiyesi won sumo ra won gbo mi dada to ba re eyan gidi farati wa lenu nbe ma yan lenu nbe tori pe ori kabiyesi farati kabiyesi na farati iwo to gbo mi to nwo mi bi o ba gbagbo loruko jesu wa re eyan gidi farati amen to ba re eyan gidi farati itan re gboro yi pada o oh my god to ba dawole a ma yori sirere tori pe ori eyan gidi farati gbo mi dada eni kan gbo ti iwo ba gbagbo laarin awon ologo were loruko jesu ogo ra jade amen ta lo ma gbe ogo e jade olorun ni ti wo ba gbagbo ninu re pe o ti to ni pe o le gbe osoke mo so tere bi woli olorun alaye irayo to ti gbo yen o ma se mo lara amen kini jo yen wi ti o de ni olorun ni ohun awa koju si woli won si wi pe iru won e ni beru oro olorun won e beru oro to tenu woli jade ta ba ri woli ko tin ti won lo elomi ani ko si to wole so ohun e beru eniyan ah awon kan be to ba beru won o le fara gbe gba awon kan be to gboro beru won won ju olo ni gbogbo ona amo ni mo be ni mo ni awon iri to po ni bi ti agbalagba ti ma fi pe o le je omo kekere niya ko ni mo pe omo yen o ju olo fifi iwo lo bere lowo awon oluko awon ticha in ti oju won ma ri to ba foju di eniyan o le na yan legba ma yen o foju di woli o koju su woli yen o su wi pe yes kiesi bi oluwa ti le si ferese ni orun o ti in sort olorun lodumare o ni ti oluwa ba si ferese orun papa yes nkan yi a le ri be iran to so yi so le sebi yes o si wi pe o ti wi pe kiesi kiesi iwo fi oju re ri ah in to wi bi o ta o ma sele wa foju ri yes ṣùgbọ́n ìwọ kì yóò jẹ ní irú rẹ àmọ́ ò ní jẹ ń bẹ ayé àdámọ́ tẹ̀lé irú mi gáàrú mi hì ndàyà bí ìwọ bá gbàgbọ́ bó o ṣe ń gbọ́ mi bó o ṣe ń gbọ́ mi ìran ayọ̀ ti bẹ níwájú rẹ ìlérí ògo tó ti ń gbọ́ tipẹ́tipẹ́ lórúkọ jésù ní kí a ká níwàrà sosa kó wá sí ìmúṣẹ amen oh my god kó wá sí ìmúṣẹ amen ká ló promise ẹlẹ́ni kó máa múṣẹ amen ìbọlọgbọ kan lónìí kò ní fẹ amen mo ní kò ní fẹ amen mo ní kò ní fẹ amen mo ní kò ní fẹ amen ẹ̀tọ́ farati tógo rẹ̀ ajáde ẹ̀tọ́ farati tí ìran ayọ̀ aṣẹ ẹ̀tọ́ farati tógo ajáde ó yà lọ pàdé amen ẹnu mi kún fún aṣẹ mo fẹ́ release accessory àwọn èèyàn mi dẹ̀ mẹ́tò ṣetán láti gbàgbọ́ bí olúwa ti bẹ́ tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa tí èmi dúró ìran ayọ̀ aṣẹmọ́ la sáré lọ rọ́ọ̀sì ẹ̀ láti 15 kí ló ṣẹlẹ̀. wọ́n sì tọ̀ wọ́n lẹ́yìn ìdẹ́jọ́ dání. yes ìwò gbogbo ọ̀nà kún fún agbada. gbogbo ọ̀nà kún fún agbada tó yẹ pé àwọn èèyàn ti dà sílẹ̀ wọ́n ti rọ́ọ̀sì lọ ogún ọ̀run ti lé wọn. yes àti ohun èlò tí àwọn ará samaria gbé sọnù ní yàrá wọn tí àwọn ará samaria wọn ti gbé wọn sọnù ní yàrá wọn mọ ń sá lọ. yes àwọn iṣẹ́ sì padà wọ́n sì sọ fún ọba àwọn ènìyàn sì jáde lọ àwọn èèyàn wá jáde lọ wọ́n sì kó ibùdó wọ́n wá kó gbé ibùdó àwọn ará syria àwọn ará ìsìnkú tó ti páàkì sílẹ̀ ẹ̀wà iṣu gaari àwọn oúnjẹ tó ti kó síbẹ̀ wọ́n bá lóògùn ẹ̀ sínú trailers. yes bẹ́ẹ̀ni à ń da òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan. wọ́n wá lóògùn ẹ̀ wá sẹ́nu géètì ìran wòlíì wá sẹ. yes àti òṣùwọ̀n bálì méjì ní ṣékélì kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olúwa ìran yẹn ṣe àmọ́ wòlíì ẹ̀mẹ́ àjò yẹn yẹ tó ta wòlíì lẹ́nu ọmọ ṣe o ọba ni wo ìwọ gan lọ́ọ́ jẹ́ olùtọ́jú oúnjẹ wọ̀nyí ìwọ ni kò dúró sẹ́nu ọ̀nà àwọn èèyàn dẹ̀ rọ́ọ̀sì wọ́n dẹ̀ tẹ́ máa yẹn mọ́lẹ̀ wá gbọ́ mi alátakò rere alátakò go alátakò ọlá tó ní kí ni tó ń bọ̀ èkó mọ́ tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ yìí ogun ọ̀rọ̀ àtẹ̀pà mi àdúrí bíi hu dàbàá yà lónà gẹ́nu àbàṣọ́nìyà àní ẹni gangan tó dúró bí alátakò lọ́dọ̀ olóore rẹ tó ní ìran ayò ní sẹmọ́ lára lórúkọ yìí ogun ọ̀rọ̀ àtẹ̀pà ìran sẹmọ́ lára tó lè dára fún ọ jésù olúwa wa mo fẹ́ gbàdúrà fún ọ mo dẹ̀ máa yà pẹ́rẹ́ ìgbàgbọ́ ẹ̀ sí mọ́ mo máa sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ jáde nítorí pé a fún mi ní àṣẹ mo fẹ́ rìlíìsì ẹ̀ ayé ra fún ọ lórúkọ jésù yóò lè dára fún ọ. God bless you ma yóò dára fún yín ẹlẹ́ni ẹ̀rí tẹ́ fẹ́ sọ fún wa
Oruko yin ma. Oruko mi ni Funke Akinrede. Lati. Lati Ayekale. Ni Ibadan bi. Beeni sir. God bless you ma. Ya kini to lo ase fun yin. Oluwa se on to po nu aye mi. Egbun soke ta wa. Ori lati bi odun merin ni mo tin wa omo mi. Wasiu ti mi ori. Mo ma wa si ori oke se bi oba. A ma ara ororo ma ara omi ma ma busi foto e ma ma gbadura pe wo Olorun je ko omo mi o de layo atalafia omo mi o wa le layo atalafia odun kerin ni odun kerin odun kerin osu na lo podun kerin mo ti nwa ti mi ori afi bi mo se dede gbo pe won lo wa ni 7 up mo ba sare lo be mo lo wo mi ori nbe mo wa mi 7 up leko be ni mi ori afi bo se di pe mo jade ni ana mo ba nbo lore meji loni na ba ni awon ti ri wasu o wa jeun ni odo awon o mo ba bere si ni wa labe bridge ore meji bi mo se ri nu Olorun se o Olorun se o leyin igba te gbagbo mo dupe o ti e de fi oro sori photo be ni gbogbo gba mo ma ro roro ti mo ma nro mi a ma komo mo ba ti nda si mama ti mo ba gbadura church ga awon eyan gan ma nwo mi tori mo ma sunkun ni always eyin le mo te nbere mo ma sunkun ni always ta awon eyan ma wo mi elomi o ni gbadura ti e yo sa ma wo mi pe mo sunkun ni ni gbogbo gba Abdura yan gba roko Jesus. So mo na le je why? Be ni sir. Okay. So eyin ni sister won abi? Aburo won ejuno sister. God bless you. You dara fun mo gbadura loruko Oluwa. To daye ati orun ni oruko Jesus omo na ti desu nu oko bayi. Ah, Jesus. O so ko ti lo abaka leke o ti lo kakiri ninu struggling kakiri. Amo lo dari e pada wale. Bo se dey o ya ko wonu ogoro ko. Ah, Jesus. Gbogbo ba ti gboro eri ti won ba ti gbagbo Olorun mi. Ti yan se ipe to down en ba ti gbagba e gbagbo ni keyan pe ko mo ri down be yan ba ti gbagbo o ma down ni loruko eni ngbo mi ta ba ni to soro laye re to wa kiri lone o ya gba loruko Jesus ami Jesus Oluwa wa ami kilo jasi ami ami mama eni eri be ni aha kini oruko yin yemi si Oriyomi adugbo bo ni e ti wa alaja meta kini ohun ti Oluwa se fun yin o ohun ti Oluwa se na ni wipe Olorun segun fun aburo mi o ba ya aburo mi pade ni ododun ni bi to ngbe won le mo pe wa ni ipe banuje lori omo na sugbon omo na wa le fun ara re o mu omi se bi oba o ni ibo ni mo nlo mo so yipe mo nlo si ijo se bi oba omo na si tele mi wa o mu omi se bi oba era omi se bi oba fun be ni o si mu omi yen be ni leyin yen ko o si ya alangba mo gbe o ya alangba mo igbe be ni ehe ngba to ya alangba mo igbe a tun ba o tun wa si ijo se bi oba omo na si ra anu gba eni ta o lero pe won le ra engine irinse foga won ra fun omo na won ra engine fun leyin igba ti ogun yen se ninu aye e be ni eh mo gbadura loruko Jesu ogun ti Olorun se ko ni gberi mo ami Jesu ilekun anu eyi ti Olorun ti si lori omo na loruko Jesu ko ni ti ami Jesu gbogbo eni to ngbo oro eri ti awon na gbagbo ohun ti aye ti won na nilo loruko Jesu orun yode fun ami Jesu eri ti won na de kankan ami Jesu be lo ma ri ami Jesu Oluwa wa ami ami loruko Jesu iwo le ri ko mami sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to wo mi lowo lowo ilekun ayo ati anu yo si fun o amen ti o ba gbagba pelu mi to ba le sami iwo to n wo mi iwo ni mo ba wi loruko Jesu o ma ra anu gba amen ilekun ayo o ma si fun ran amen o pariwo oluwa je ki ilekun ayo si fun mi lodi e so de do oruko Jesu oruko Jesu oruko Jesu Corey!
ajara eyin wa kan awon omo olukuluku ni oro aise dede re pariwo oluwo ibi ti mo tin jiya iran mi to wa ko ba seda mi to wa fi ya je mi oluwa dariji me sada duwa oruko jesu oruko jesu oruko jesu mi mi mo Olorun mi ese Olorun mi ese fun idahun adura loruko Jesu iranse pa mi ya lenu amen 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 wa leri ayo amen wa leri amen wa leri amen wa leri amen fun adura amen Jesu oluwa wa amen loruko Jesu oro ya dayo amen eye ti apata e ma mura sile laaro yi aso tele yen fe jade mo nfi agbara olorun ati asere ni ara mi gbogbo e te wa ni agbegbe apata titi de oluyole extension e mura sile gbogbo e te wa ni agbegbe yen kajo pade laaro e lago melo ago meje sago mewa o ti pari loruko Jesu oro re adayo amen ni te wa ni agbe soka e pade mi lago melo ago mejila a o wa ni soka ma de sure bo na paye re ma gbo amen Jesu wa ri anuba amen ta ba tin kuro nbe o di olunloyo ago meta la o bere ni olunloyo a o de gbadura gbo mi bo ma release ase nla ni olori anodun igboro pe o odun igboro ni tumo laye e won gboro ri pe olorun be pelu re loruko Jesu iranlowo to nilo o ma so kale wa amen eyin to gbo ma so e ma mura nle Thursday la o pade ni ago merin gbo mi bi oluwa ti be ti emi e wa ni wa Oluwa ti emi duro aye ra fo. Amen. Mo laye ra fo. Amen. Mo laye ra fo. Amen. E ma mora nle loruko Jesu oro ra dayo. Amen. Ire ase fo. Amen. A de se bi oba. Amen. Ni le ri ase. Amen. Ni wa se bi oba. Amen. Ni le ri ase. Amen. Ni wa se bi oba. Amen. Gbogbo ose ipata o ire ati ase t'Olorun fun mi fun ise woli la ma lo. A ma wa ni apete na ni ojo Friday e ma gbagbe eyin te wa ye metu ose yin ni anu eti yin be ni ati ape ati ye metu ati eyin te wa logbo ma so a ma se anu eti ti yin ni ose yi loruko Jesu wa ri anugba amen aye ra fun amen o de dara fun o ko ra jade amen ma mura sile mo ma ya apere igbagbo yen si mimo eyan lojo bi oni ati eyin te se wedding anniversary mo gbadura aye ra fun amen Oh my God, mon aïe la fond. Amen. Il est ton fayet ma théologue. Amen. Wa de chebi oba. Amen. Yo dara fond yin. Amen. Yesu, onu awa. Amen. Kono ba esile fond ebe adura, tabi ibere. 070-4178-0219. Send the message at relay. 080-820-8888. Loru ko Jesu, wari anuba. Amen. Tolon ba fisi olokan. Lati se onko fun ise ranse yi lati support the program we call number sile 3032670285 agbe mustafa solomon moses jade ne first bank loruko jesu wa se bi oba amen mo ni wa se bi oba amen eye te ba nilo dollars account eje ka mo e send the message o ma send e fun yin papa en te wa ni ile oba te n bere fun
loruko Jesu aye ra fo amen be ti support the program or a support re amen olorun a support se amen a support aye e amen o le da aye gbe amen o le da aye se amen eyan gidi to farati ti tan aye pada loruko Jesu o ya lo pade e amen o le dara fo amen be ni yori amen pere gbagbo e soke abi ko gbo wole olorun mi ti mo nse ni osan ati ni oru mo ran ninu ase nla te release ara mi jade sara gbogbo eniyan to gbagbo gbo mi wo iranse yi aye re ma fo amen mi o mo n to gbagbo ninu e to bi sapere gbagbo in to ba gbagbo ninu e ni boya omi boya oro boya passport e lo mu dani abo bu ye pe ile ti o n ko lowo mi o mo nkan to fi sapere gbagbo abi wo ile re lo gbe kale abi file kan lo gbe pale abi project kan lo gbe kale mi o mo n to gbagbo ninu e mo wonu ma je bu ipe mo soro bi woli olorun alaye loruko Jesu agboro ko wonu e amen asi yori de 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 amen o ma sa si yori amen loruko yi wa sa si yori amen agbo ta ba ri ofa kan ti be lara re ta ba ri aisa kan ti be lara re mi mo bi to wa sugbu agbara olorun mo fi soro jade mo gba bi pe olorun ti emi nsin oun lo da eniyan oun lo da o be ni oun ni olure oun ni oluda re oun ni eleda re be ni o de ni agbara lori re ta ba ri nkan to ti sonu lara re aba ri nkan to ti baje lara re olorun mi ni agbara lati yo kuro ko de fi mi si be oun ni agbara de be olorun mi ma ni o gbadura nibi to fa wa ni ara re loruko Jesu orun replace amen hey gbogbo iwo faisan jade amen jade amen jade amen aya jade amen aya jade amen aya jade amen oye jade amen dai wo so amen omi atoro ko gbagbara amen kaye re ko fo ko fo koriyanu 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 loruko ye wa ri anu ba eyin odo yen na wa esu aju loruko oluwa ani ti aye gba lowo re nigba tan ri ogodi denu waju re in ti aye gba lowo re ti won fe kile ri ose ani ti won gba lowo baba re ta to fe gba lowo ti e na loruko yi o ya gba pada amen hey o ya gba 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 o ya gba amen aye ro fo bora nu gba wa sa si yori oni so won ma ri oni so wa re be ni yori gbogbo en te je ba oran gbe yi ga ile oran se ba ile yi ba ko gba itura mo ni ko gba itura gbogbo ete wa ni tosi ati okere abo olorun daju wa koroko wa ni wa se ti baba wa se tomo wa se te mo yo dara fun o Jesu oluwa wa amen wa wa fi igbagbo to daju wi pe emi gangan le ri ko